tó ga sí pé kò sí ibi tá a fẹ́ taari eléyìí sí àfi kí a dárúkọ rẹ̀. ẹ̀yẹ wo tọ́pìkì ọ̀rọ̀ mi, mantukun, ọ̀rọ̀ ẹnu sọ̀rọ̀. ó yé ẹ̀yin onílàákàyè wípé ó yẹ kí n dárúkọ èèyàn kan ni, kí n sọ pé ọ̀rọ̀ ẹnu lágbájá ọmọ lágbájá, tàbí kí n sọ pé àkíyèsí lórí ọ̀rọ̀ ẹnu lágbájá ọmọ lágbájá. àmọ́ ń gbà tí ò sí làlúrí kí n dárúkọ ẹ̀, tó sì jẹ́ sí wípé ohun tí lágbájá ọmọ lágbájá ṣe yìí kìí sóhun nìkan ló ń ṣerú ẹ̀. bó bá jẹ́ pé òun nìkan péré ló ṣerú ẹ̀ láyé, a lè dárúkọ rẹ̀. àmọ́ kìí ṣóhun nìkan ló ń ṣerú mistake bẹ́ẹ̀. ṣé tí n bá wá fi ókọ eléyìí sun ìjókòó yìí, bẹ́ẹ̀ lè náà bá tún ṣe lọ́la ìtùbọ́ta ìtù forúkọ tiẹ̀ náà sùn, bẹ́ẹ̀ lè náà bá tún ṣe lọ́túnla ìtùbọ́ta ìtù fi orúkọ ẹlòmíì sùn. wá sí kìí ṣe ti lágbájá ọmọ lágbájá nìkan, gbogbo ẹni tọ́rọ̀ bá jẹ mọ́ ni. lẹ́yìn náà ni pé dídárúkọ irú Sheikh Adam sínú irú àkọlé yẹn ó lè dá rògbòdìyàn ẹ̀sìn sílẹ̀, ó lè dá rògbòdìyàn ẹ̀sìn sílẹ̀. torí pé Sheikh Adam kọ́nà bá ní foríjì wọn, tí wọ́n bá ń sọ nípa pé èèyàn ní ọmọ kéwú tó pọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n jẹ́ ọ̀kan nínú tó ní ọmọ kéwú tó pọ̀, tó bẹ́ẹ̀ gẹ́ tó gá sí wípé àwọn ọmọ kéwú wọ́n ń ṣe ní síbà ara wọn sí ilé kéwú bàbá Sheikh Adam tí ṣe markas, tí wọ́n sì ń pèrà wọn ní markasi yúùn, wọ́n ṣàfitì ara wọn síbẹ̀. so tí yẹn túmọ̀ sí wípé wọ́n ti sọ́ọ̀pọ̀ débi pé wọ́n gbà láti ṣàfitì ókọ wọn sára ilé ẹ̀kọ́ bàbá. tẹ́nìkan bá wá jáde lónìí tó wá dákọrù bàbá yẹn wípé bàbá yẹn ló ba Islam lẹ́yìn Yorùbá jẹ́, àkọ́kọ́ náà láti gbàtẹ́ni ti sọ, èwo nínú àwọn àfáà súnnà lọ́bọ̀ta ló ní bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí wípé bí ọ̀rọ̀ yìí bá dá rògbòdìyàn sílẹ̀, kò ní sí àfáà súnnà kan tí ó dìde láti gbọ́ntàn sílẹ̀ lọ́wọ́ yà. títí di àsìkò tẹ́mi bọ́ta iṣẹ́ èmi ò tí rí àfáà súnnà kan tó sọ pé bẹ́ẹ̀ ni Sheikh Ádámà ló ba Islam ilẹ̀ Yorùbá jẹ́. agásípẹ́ ni yìí, he is on his own, ó sọ ní okò ara rẹ̀, ó sọ̀rọ̀ náà lókò ara rẹ̀. ṣẹ́ẹ̀sì rí ẹni tí ó dógúnlẹ̀ yóò tọ́ka sí ẹ̀rí o, yóò lọ́n lẹ́rí kan lọ́wọ́ o, ṣùgbọ́n
àṣìlò ẹ̀rí a máa jẹ́ kí ọ̀rọ̀ ó di wàhálà, a máa jẹ́ kí ọ̀rọ̀ ó di fìtínà. Gbogbo àwọn àfáà súnnà tí wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n kàn kọ ha ní pé ha Ọlọ́run ò ṣe pé nìkan lè sọ báyìí jáde lẹ́nu tí nǹkan kò sì rọ́lú ọpọlọ rẹ̀. Ẹ̀sìn ò fààyè lè gbà wá. Àwọn tí wọ́n sì bọ́ ọ̀ta nínú wọn, wọ́n kọ́ ọ́ ní o, wọn ò sọ pé ó dáa bẹ́ẹ̀ o, wọn ò sọ pé ó dáa bẹ́ẹ̀, wọn ò sọ pé ó dáa bẹ́ẹ̀. So èmi náà bí èmi náà sì wá jáde yìí, èmi náà ń kọ̀ndẹ́mù táìtù yẹn báyẹn, táìtù tó sọ pé Sheikh Adama Al-Ilory ló ba ìsìláàmù ilẹ̀ Yorùbá jẹ́, totally condemned ní statement yẹn. It's totally bad, it's totally wrong. Àlàyé lórí bó ṣe wà condemned, bó ṣe wà wrong, ó ní mo wá fẹ́ ṣe fún etí tó fẹ́ gbọ́ ọ̀rọ̀. Ẹni tó sì sọ̀rọ̀ náà, mo ń bẹ Allah subhanahu wa ta'ala, ọmọ ìyá wa lòun náà o, ọmọ ìyá wa ni, kódà ọ̀rẹ́ wa ni. Ó kàn jẹ́ pé ọ̀rẹ́ póríṣiríṣi, ọ̀rẹ́ tí yóò sùn mọ́tímọ́tímọ́ ó wà, ọ̀rẹ́ ẹkú ọjọ́ mẹ́ta ó wà, ọ̀rẹ́ òkèrè ó wà. Ohun tó sọ yẹn, ìyẹn ò ní ká sọ́dọ̀ ta wa. A pè sí àkíyèsí pé ìlànà dáwà súnnà, ìlànà dáwà ìsìláàmù kò gbà báyẹn lọ, kò gbà báyẹn lọ. Bóyá ojú tó ń fi wò ló fi wò wípé pọ́ǹfẹ́ kan di gbogbo aburú tí ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn ilẹ̀ Yorùbá kó ń dìlé bàbá wa Sheikh Adam Al-Ilory lórí, bóyá ń rò bẹ́ẹ̀, láì já sí pé bàbá wa Adam Al-Ilory sọ pé gbogbo ọ̀ràn táwọn mùsùlùmí bá ti ń dá o, ẹ̀ṣẹ̀ tán bá ti ń dá, ẹ sá máa dìlé mi lórí, láì sọ bẹ́ẹ̀. Wallahu li musta'an. Allah kó ṣàánú wa. Bákan náà, mo sì fẹ́ jẹ́ kọ́mọ̀ ìyá wa yóò mọ̀ wípé èmi tí mò ń sọ̀rọ̀ yìí kìí ṣe pé mò ń bẹ̀rù àwọn mọ̀lìkàsì yúùnù o. Kò sí ń tọ́kan èmi àti àwọn mọ̀lìkàsì yúùnù ju ìsìláàmù lọ. Bí yàn bá tiẹ̀ sọ pé irú mi tó ń bẹ̀rù àwọn mọ̀lìkàsì yúùnù, àyẹ́kọ́ ń tọ̀wọ́ ò dáyàn mọ̀ nù, kò dáyàn mọ̀ nìyẹn. Àwọn ọ̀rọ̀ tí mo ti sọ jáde tó jẹ́ ọ̀rọ̀ ìtọ́sọ́nà lórí Ahmadiyya, lórí Súfí, àpapọ̀ gbogbo wọn ojú mọ̀lìkàsì yúùnù lọ ni. Ọ̀rọ̀ tí mo ti sọ jáde lórí àwọn jálàbí, lórí àwọn àfẹ́ ẹlẹ́bọ, àpapọ̀ gbogbo wọn yẹn kò ju àwọn òǹkà àwọn mọ̀lìkàsì yúùnù lọ ni. Kìí ṣe ti bí bẹ̀rù, kìí ṣe ti sísojo, ṣùgbọ́n khawfan min al-iflas, wallah, khawfan min al-iflas. Ẹ̀rù tí ń bà mí lórí ara mi àti fún ọmọ ìyá wa yìí. Bàbá pè lọ́rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, sọ gbọ́, bàbá ní ọ̀rẹ́ mi ni, ó lè máa bú mi, ó lè máa fi mí ṣépè, ìyẹn ò ní túmọ̀ sí mi. Yọ́ padà fẹnu ara ẹ̀ sọ pé gbogbo ìpè tó ti fi mí ṣẹ́
gbogbo èbú tó ń ti bú mi kó máa jẹ́ iṣẹ́ ládá fún mi yóò padà fẹnu rẹ̀ sọ bẹ́ẹ̀ kó tó kú láyé torí ìfi bí kankan jẹ́ ní èpè ìrù àìdásí mi ò ní kí tí ẹ̀ bàjẹ́ àkíyèsí lájọ́ ń pera wá sí àkíyèsí lájọ́ ń pera wá sí so nítorí náà ohun tí mò ń páyà lórí ara mi àti lórí arákùnrin mi yìí òun ni iflas tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fífi iṣẹ́ rere wa san gbèsè fún ọmọ ànábì ádámà lọ́jọ́ àlùkìyámà